ẹ kí pókú ọdún òwe, ẹ kí pókú ọdún òwa. Ọlámilékan ṣọjọ́ bí ẹ kí pókú ọdún òkèlè kó sùn kọ̀kọ̀ ìkòdò kórí rẹ̀ má ṣe kọrin. Ẹ bá mi kálájà yó, Ọlámilékan mo ní ó dúpẹ́ lọ́wọ́ orí ó mọ̀ pé ọ̀pọ̀ lẹ́jọ́ ṣọ́dún èṣí tí wọn ò sí nílé ayé mọ́. ò bá fọpẹ́ fàlàúrà bí tó ní ó mọ bẹ lálàáfíà ara. Bàbá Zainabu Àdùnní Adé, bàbá Sọ́líù Àlàmú ni mò ń kó bẹ̀rẹ̀ fún ó olóríire ọmọ lèdùwà fi ta ọlọ́rẹ. ó kúkú ní fojú sunkún wọn lágbára Elédùmarè ọba. ó mọ̀mọ́ ní róńgbé sọnù bí ṣe bí ọmọ nílé ayé. tòrọ́dọ́dún ní láńsọ lógúnlógún ọdún onídé kíkan mọ̀mọ́ so àrídùnnú rẹ̀ onídìbànújẹ́. ìláyé alára bí ọlọ́run onípa ọlẹ́kún. ó mọ̀ pé 50 years kì máa ṣe kéré mi nílé ayé. 50 years kì máa ṣàwàdà nílé ayé. mo ní ó dúpẹ́ f'Elédùmarè ọba tó ní ó mọ̀ bẹ́ẹ̀. ọmọ owó lábí ọmọ kìnìún tira tí ó sì nílé ayé mọ́. sí bàbá mọ́ yèyé ò sí nílé ayé mọ́. ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ kó bá wá dẹlẹ̀ fáwọn òbí rẹ̀ tí ó sí nílé ayé mọ́. olówó orí Rọ̀fíà Bímbọ́lá, olówó orí ẹlẹ́yinjú ẹ̀gẹ́ níyàn orí rẹ̀ onídìrú lágbára Elédùmarè ọba. gbogbo ẹbí aya rẹ̀ ló rán mi wá gbogbo ẹbí Ráhìmí ló ní wá mọ̀ kí ọ bí ológun ẹrú. aya rẹ̀ ní wá mọ̀ kí ọ bí ọlọ́gbọ̀n àwa bàjá. wọ́n pé kẹ́mi rẹ̀ ògùn kó pẹ́. wọ́n ní kí n wá máa dúpẹ́ oore àtẹ̀yìnwá. gbogbo ẹbí tún ní bọ́ dénú pálọ̀ bàbá tó bí ọlọ́mọ. ọmọ igán kò tó ti yá ó ti yá ní yewa jẹ́rè lé àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ owó yẹlé ọmọ ogun yẹta. ó mọ̀ pé òtòṣì òye ọmọ ènìyàn òtòṣì sunkún lọ́jà lọ́fẹ̀ẹ́ rín sí. bólówó lé bàbá yín bá ṣubú ariwo gbé ni wọ́n fi ń ta. ta ni iṣẹ́ wù kó wá wí iṣẹ́ òwú mi ọ̀rọ̀ lówó mi. adìyẹ òtòṣì níjẹ láàrin ìgbẹ́. olówó lé bàbá yín níjẹ ní gbàgbà oko. Èdìgbò mọ bàbá tèmi tààrẹ. ìtókí lomi lóde èpo ọ̀tàrà lomi táwọn fà. òkú ló yẹ lẹ́jọ́ bàbá yín kú sóko ó dáa pọn. òkú dọ̀ràn sí baálẹ̀ lọ́rùn. ilé ọmọ ọ̀rọ̀ ya kẹ́kẹ́ ẹ̀yin lọ́mọ ọ̀rọ̀ yálù ní ọmọ ọ̀rọ̀ yálù yàn. ọmọ akéyà àkọlọ́rọ̀ ó gbọ́ bọ́lọ́rọ̀ bá gbọ́ kínú ọlọ́rọ̀ ò bàjẹ́. bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ lè ṣe. ọmọ ògògó òkú mọ́tòrún ìgbórí tó wálé ayé. Èdìgbò ẹ̀yìn ara ń kan ní jíjú àwo sàmbàsàmbà ògògó ọmọ ẹgbẹ̀rin àkàrà. Èdìgbò àkùmọ̀sọ̀rìn ìgbórí sàmbàsàmbà ògògó. aládìgún Ọlámilékan mo ní ó mọ gbóhùn ẹnu mi. Àjàyí ó mọ̀mọ́ ni mo kúrò nínú ayé. ó ṣọdún iná ó ṣe púpọ̀ sí nínú ayé. gbogbo wọn bá ti fọwọ́ rẹ̀ ṣe káyí dànù. àárín ìwà táyà rẹ̀ ò ní bàjẹ́ lágbára Elédùmarè ọba. àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe òwe.